on Face TV Africa. Hey, yo, hey, subscribe, hey, hey, hey. Face TV. Hey, écoutez des asiko yi gbogbo eti to ngbo wa nile loko leyin odi ati ti de ba se nde a ma fe so awon oro awon to nsele lorile de Nigeria papa julo awon Fulani deran deran emi o gi nba ba won pe won ni Fulani daran daran tori gbogbo won ko gbogbo awon Fulani ko lo se be won ti bere si n gbe ogun won ti bere si n gbe ote ta ba wo mini meji meta won ti collector si Oyo community wi pe ko fun won ni aarin ojo meje awon ma wa sibe lati wa sose be na ni ikokon sele ni taraba nigbati Fulani daran daran kon to n ba eni to ni okoja Olorun wa fun eni to loko yen o overpower Fulani yen debi wi pe o pa Fulani X-Men ngba to pa won gbe lo sile ejo won wa dajo oku fun be lo sele kakakiri kini o to fa ohun la fe gbe yewo leni eyi Washington lemi ati won majo ma jomi toro oro lori oro yi eyi Washington yes I'm down kini emi ko mo ti wo le introduce yin already akoni ni yin won ti mo yi be ni mo lori Face TV Africa olohun ko se wa je ka je won ti mo yi oyi Washington yes I'm down kini o tero lo so wa de bi ta de yi lori le de Nigeria nipa oro Fulani X-Men Oya akoko na ma tu ki gbugba le na ni ka bo sori eto yi ki to dahun bere yen o kene ayo ba mi na loruko mi known as you Washington ki wa koju si bi oro nipa oro awon Fulani ti won je dairon dairon ti o je se pe oruko to po lo sapamo si won lara oro yi bi emi se wo lakoko emi mo ni temi pe ijoba eleyameya ni ijoba Ogagun Muhammadu Buhari ti tori ti ba wo orko orisisi na ti fun eran dida yi won si se ni won papers open grazing oruga katu colony gbo emi ri pe loju temi mo ri oda pe se lohun ijoba Ogagun Muhammadu Buhari lati fi gbo orile de Nigeria sin malu ki awon yan be ki won kuro nbe mo ko se yeye o lero temi sugbon ka gbe lo sori ero awon to je oloselu ti won soro bi baba wa Obasanjo baba Obasanjo soro kan won so ni gbangba ni pe ni igba ta won ti le lo ba are Muhammadu Buhari igba ta won press npe pe igbese won ti gbe igba ta won ti le lo ba to ti so ba won wi pe ohun o le alawo awon iran mi ninu ijoba ohun bo te je presidency la pe ni a ri pe presidency a ri pe awon mi cha lai ki se pe won se ko letter sa won state mi ton de ma se ose yen awon ilu te ba ri ru ite so taraba bi te so be ni ijoba yen la je pe Fulani lo rudu nbe abi ko je pe ninu ijoba yen won mandate biya bi judge yen again you see la je pe ko carry out nton fe se like fashion that presidency so asilo agbara ni asilo agbara aika eniyan kun ni yen ni area ibe yen sugbon ti ba fe wa si ti eti eso elelekeji le eti eso pe won ko letter si Oyo community iyen na eti o won ko yen ma so pe won fe te ati pe won ri aye ni pe aisin le ologin ni ile be dile ekute awon bi ti a ti ma awon eyan sin lori oro yen won a ti ma soro nipa olu Sunday wo sugbon nisin ibi ta ma ti mo boya pe ani are ona kaka kaka nfo ibi ta ti mo mose re lori awon eyan so wi pe tori a mo olu Egani Adams mo buri foran won kan to njo mi loju nigba ton ba awon mo leyin won soro wi pe awon omo leyin awon wi pe opolopo won ti fe ma se bi oloselu
se oloye are Ghana Adams pe ki won ma se coordinator bo ni je coordinator kon ma je bi oloselu ki won se bi gege bi ise ti won gba emi wa po oloselu ni are onu kakanfo to je Ghana Adams ti won ba so pa won se oloselu leni asiko ta wa ma mo ni pe tori pe won ti se campaign le ko yiri ti won se protest ti won criticize ijoba Buhari nigba yen lati le mo pe boye mari lele ngba ton wa pelu Jonathan eh ti won wa ngba yen ton ni o gbe se fa won won gba contract o oloselu en to ba tin gba contract o oloselu owo ise na lo ma fi wole sibe ṣugbọn nisin won ti de are ona kakanfo ile yoruba ile yoruba a wa fe wo nisin ti kini kan ba se pikin ile yoruba ile yoruba baba wa olofin oyo alaafin oyo alaafin alaafin oyo iku baba yeye alase keji osa ofo wa yeah o je ma fori ade o ade atoma tele ko tojoba be ni mo de mo pe ninu nkan to nsele yi ninu oro ti baba wa alaafin oyo so laipe yi pe o nkan wo federal government ni ti baba fito bale nibe o to ogun ajaku ti won fe jaku o ti pe ti ran fulani ti fe gba le yoruba opolopo awon oro lo nkun loye Ghana Adams ibi temi ti e ti wo wipe idi ti wo ile yoruba bo olorun ma je ka ri nibi ti awon omo loye Ghana Adams si no se pe ni tagbagba ton gbe afose jade iyen tori yeye dara oro yen kon mi lominu wipe bawo ni awa omo yoruba fi ma ma se bayi fura wa nigba ti fulani se gbogbo leyi won gbe afose jade lati se pe fun fulani amo nigba to mo yoruba to di wipe tori emi nigbagbo wipe owo mo yoruba e ma je ka ya lo sibe ibi awon fulani la fe ya lo ewu ta fe so re se ri oloye are Muhammadu Buhari are ile Nigeria lapapo ni a si gbodo kuyo won kere ni Nigeria lo to abu abu mehe die eto abu me o mehe ni ne lopolopo ni Nigeria ta wa yi ko si eni to le so wi pe eto abu mehe ko ti e mu wiri wa ko mu wiri wa everywhere ni wahala ti sele lotun losi e wo kan to sele ni Abuja ni Ano abi Jeta nigba ti won lo si awon resident doctors abi awon professor Sherasan won je ji awon professor yen gbe won ko gogbo won ko yan bi mefa kuro nbe won ba pada fi omo professor kon sile won o ti ri di oro yen ni lu Abuja gogon awon bandits lo se yi gogo adepe bu to wa sele yi oloye Sunday gbowo si nle won si ko letter si Oyo community wipe awon bo laarin ijo meje are Ghana Adams an ke si yi o amo wipe eyin gangan lare onu kakanfo ile yoruba logo ofe o e ba wa dide soro yi e ma je ki ogun ti sele abi ke won yan wa roro so wipe tori pe oloye Sunday gbowo sile gbogbo le ise nsele emi ti foro woro pelu oloye Ghana Adams ri ati jojo ko soro ri nipa oro ile yoruba mo mo wipe oloye Ghana Adams kaju e amo awon omo eyin won e mo wipe opc ti pin si ona meji abona meta idi ni e temi o se ki fe ma gbo sori oro pe bi a pe kini amo ko loye Ghana Adams dide soro yi awon Fulani X-men won ti gbe won ti bere si gbe gbese lati se awon oyan lose nile yoruba eyi Washington yes I'm down ti a ba wo nisin ti ru nkan bayi ba sele abi won ko gbona wole sile yoruba lara to ti di wipe won tun le awon kan nile yoruba nje ero wipe kini yo ni dogun mo te je pe kamare ni Paul wi tori awa ofe ogun nile yi odokere akoko be na ni pe
ko si ise ta fi ran jagujagun ju ko ja ogun lo ile yoruba mama je ile yoruba ko si bi ti nje mi ko le so ti leta e ba ti dowo baba wa alaafin oyo ikuye ye baba kabesi o eni ti won le fun ni leta e na ni are olokankan are olokankan fu sugbon o sese ki won fi han governor Oyo state so that officially Seyi Makinde so lati gba yen sugbon emi ri Seyi Makinde bi eni to weak to ko bi ara so ra awon ara oyo nipa awon igbese ati itutu e seyin sugbon nisisin o sese tori pe awon asiko ti nkan fi sele ni barapa ati asiko to nde be o so wipe ko ka emi awon eyan to to se ijoba le lori kun to tori pe are kokko lara gbugba won ti won ti je gomina ile yiri ati kaakiri ile yoruba ki a attend si issue ni kia kia ati awon ta won ra lo so ti won binu si ko to di ko ba be won pe kon gba ko won lo je bi emi de ti bo so emi o fe ki oro ogun ti e wa yi rara otunba Gani Adams nigba kan ni won se won igba pa won se opc na o bon opc yen ko wa powerful to are oloka kaka ti won je ton ba gbo fe o ah fi won se are oloka kaka lati coordinate opc ah fe mo anybody don le fi je anybody le wa lati sugbon iro ni lagbara ta won gon so nigba ngba ton fo we so ya pa won mo nkan ta won le se ko digba ti won ba fi awon nkan se towo bi ku gbona ko to di pe won dide asiko yi lo ye ko ti ma set up strategies won bi pe ba se ma ko lele ton ba ti ri letter yi tori ki n se nkan to pe awon ara bi o de ko ja pe ka ma ro pe oyo nikan a fi to ba je bi ton je alona ka ka bo si ibi to le ko si bi to le de nle yoruba bayi la fe fi mo are ona ka ka nfo la fe fi mo ise are ona ka ka nfo a ma kanu bi tele ni kon je ka ri bi pe ehn o kaju e ba wo ba kaju lu iya ni o ya o kaju e so emi o kun well emi o de ni fe ki aburuko sele ni ile yoruba o se hun ko mo ah ni rogun itaje sile mo ami e ka ma se mo awon baba wa ma se ogun mota ni won se ogun mobode won se gbugba won ti won je are ona kaka nfo ana bi won se nse niyan won ma se ogun mota ni a ko mo pe ibi awon eyan gbugbo opolopo eyan a ri se larika won ti won ma lo lokan ni baba ogun kan ni sunday go wa le won bi won da won je ni ko letter yen nitori bi pe ata to iyodun o wa ni duro akoni ti awon ran fulani yen ti won le wa gberigberi bi to wa abi pe ki won gbeyanju e lasiko igba to wa nbe lasiko igba to wa nle iyen ni mo le so si sugbon awon emi to sele kaakiri ko si iye meji nbe abi pe ka tun ma ro lo si bi ro so hun awon ti won je iran fulani yi erongba won ki se erongba to da si awon iran mi te ba de wo oselu ti de won ni pe emi ma nfe ma je ka ma yanu na nkankan e ti ka wo ka ma ma so wi pe awon to nje fulani ka ma so wi pe awon eyan buruku to wa ninu awon fulani tori na ni tori wi pe ko si ba se ma peri ikoko tori eyan buruku wa nle yoruba ah so pe ki se be in ta mo si igun oni pe ko jebo beni in ta mo mo opolopo fulani pe kon da malu beni won de so pe won so pe eyan kan o ma n ba gbe eyan je akika iru kan eru isu kan ma n ba yan je nitori wi pe ohun lo ma di koko sibe iyen lo fa ti mo fi so pa awon fulani tori wi pe opolopo gbo nkan to sele owo won fe je ambe ta ba so pe awon darandaran la fe ma so ta ba so pe darandaran fulani ni won ko idakan silaji àwọn bandit tó dẹ̀ mú iná púpọ̀ nù ọ̀nà fúlàní ni wọ́n máa ń padà jẹ́ àwọn tó ń báyàn sùn tó ń ṣe oríṣiríṣi gbogbo àwọn kinní tábà ń pè ní bandit àbí nkankan báyìí náà tó yẹ pé bandit yẹn ká fi ṣe bíi pé a fi bọ̀ àṣírí tí olóyìnbó ni bígbà tó rún wọn bá ń tẹ náà ni la máa pè ká kún sọ ṣáká lọ̀rọ̀ nínú àwọn ìyá tí wọ́n ti ń wá yìí. ìdí tèmi ṣe ń sọ bẹ́ẹ̀ ni wípé wọ́n mú ẹnìkan níjẹta ti awon paper kan gbe ti mo le daruko paper to loruko ni debi wipe won mo eniyan jade eniyan toru ka sowo bi awon fulani je man toru ka sowo yen o ko awon tira sorun boyi se o wo aso ogo gbe bodani ngba ton ma bere lowo e ko n sara fulani
idi ni mo so pe awon kan na n gbura bi fula lati da ogun sile eyan ti sele ni ilu benue ngba ko se pe awon ti won mu tifi number je tifi won a de akete bi fula ni iru e na sele leko yi nigba esas se pe awon iya mi na ba mu ninu awon kini lomi ma e wo protest o koja ara awon mi ton mu se pe imura won go eri won ti ko awon ogun sara kosi ko ma se kiri sugbon tori wi pe nigba mi won ma ni se won bi sori meja ni sori meja to ba je sori lo nda mu eja abeja lo nda rin sohun sori won ma fi kan pe kan iyen lo ma fi ri be ni igba mi sugbon tori pe ati mo wi pe awon iran awon eniyan iran ya ti pe won ko letter won de nforuko won si won de won je wa won ti ko je se lo je nko letter sori awon ikokan to ba nwaye yen ko ni je ko dabi wi pe tori pe to ba se ojulowo a le ri pa rufun abi ayederu igba ti original ba ti wa no ma share die to fa ni yen ohun ta wa nso ni wi pe oloye Sunday Igbowo si nle bayi awon Fulani won si ko letter si Oyo community wi pe awon bo laarin ijo meje kini igbaradi tawon ara Oyo ton gbaradi fun kini gomina ipinle Oyo to n gbaradi le lori kini are ona kakanfo kini o to n gbaradi le lori kini o ti alaafi Oyo iku baba yeye alase kejo sa kini to n gbaradi le lori tori wipe a gbodo je ki Fulani ko tu ko wa o ti sele lati aye baye nigba aye afonja won jagun afonja titi ilu Ibadan lo ti le won pada e ma je ka tun bere ija Fulani bayi awa fi gbogbo eyi to are ona kakanfo leti tori ni pe nigba ti oro Fulani ati Sunday Igbowo bere awon eyan pariwo iboni Gani Adams wa Gani Adams je nda won lohun wi pe are ona kakanfo dede nlo sogun afi ti alaafi Oyo ba sigun fun are ona kakanfo are ona kakanfo Gani Adams o ti sele bayi e ti gbo winiwini e ti gbo kikun ni rogun e mo be sese ni bere pepe o ti sele bayi e ba wa panu e yi Washington yes I'm very down ni riju bayi lo e ma je ka tun so ka tun tesiwaju ka gbe sibe ka ri gbe sibe ijo meje lo fun emi le be so pe ki baba na alaafi Oyo kon tete sigun fun aye ona kakanfo ti won ba ri letter won ti le sigun amo looto lo ti ko letter ba se gbo looto lo ko letter amo ohun ti awa wa fe so ni pe e ja tete gbegbese ko se ngba temi ba lo si ki yoba na awa ta wa nle tori ka ma ti dagbere nigba ti oloye Sunday Igbowo jaja nigba yen awon omo Yoruba kan dide ton soro wipe ko se oloye Sunday Igbowo nikan lagbara nle Yoruba eyin te mo wipe e je lagbara nle Yoruba nisin lagbara oya o ni a fe ogun o amo egbaradi ba wa le egbaradi kogun ma wolu e power protect territory ti wa be se nse gbogbo e tori nigba to le Sunday Igbowo to lo sibi to lo so o awon kan dide pe ohun ni kokola lagbara ohun ni oluje to ni gbono je so pe ohun ni kokola lagbara ohun ti e kere na lagbara nle Yoruba awa n pe gbogbo eyin te mo pe akoni ni ile Yoruba awa je wa fe ogun le Yoruba e jo e ba wa protect territory wa ni ke jagun ke ogun ma wole ko ma fi yajo mo Yoruba ki ya ma je gbogbo wa ni ohun ta nso ni riju bayi lo lori eto leni oruko mi o yi pada omoba Oyeyemi Lekuti eyi wa ti eyan yo ba mi adisa olohun yo jagun labi ati dibobirin jadu won na hon le baba gbadun ka baba omo ni je pupo lere le mi kere ajagbadu ra mo eh baba o ni woye lohun eni wa wewe ya wa we fi no so fun pe titi igba mi ti a fi ma rira wa Ijebu ya o digba. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa ejo e subscribe Face TV Muswobi.